e ku dede asiko yi mo ti ni mi ni nkan ti o ba ti kan mi mi ni ma da si mo ṣugbọn mo ka kini kan le ni about understanding the tides so won wa ran mi si awon to nṣiṣẹ lowo ti en ṣe 9 to 5 lowo o ṣe pataki ke ni ṣe owo ti ṣe ri ngba tan retire aya super ṣe lo da npa ye fe pare mo le so po pelu nkan to fi titi je na mi ni pe gan so most times retirement ki ṣe nkan ti ya ma plan fun ma ṣe nki awon ore fe yan si ministry to mo pa le ran e lowo nigba to ba retire o tun sele na ninu gbogbo nkan mi ta ba nse won ni ti kini kan ba ku o ma fo mo ropo ni ti ba ti e so mo bibi inu e fi awon eyan si mo ti ni ore to je pe nsin to kuro lenu ise kan to je pe inu e odun gan gba to kuro lenu ise yen awon to se daada pelu lenu ise yen won ti gba omo e sise nkan ti mo so ni pe in a nutshell kama se daada let us be doing good have a plan b 9 to 5 people get your own side also. When you see business people coming around you doing like that, begging you for patronage, they are not on board. I have seen people that will ignore everything that we are doing until they start their own business. Then they will not come to social media. When you have not started, be nice.